we thank you because the joy of the Lord is our strength. Baba wa dupe lowo yin nitori pe ayo Olorun ni agbara wa. When sin is kept out of our hearts, there will be joy. Nigba ti ese ko ba si si lokan wa ayo yo wa. And Father, we are praying that the decisions of our hearts, which the members of the choir have sung about, that thy word were hiding our hearts, that we may not sin against thee, so that our joys may be full. We are praying that you do it for us in Jesus' name. Amen. Amen. Open our eyes this morning. Lead us in the path of righteousness and truth. And give us the victory we're looking for. In Jesus' name we pray. As we said last Sunday, we are declaring this month of June as a month of victory. Bi ati so ni ose to koja wi pe osu yi ti se osu kefa o je osu isegun. And last Sunday we talked of the principles or ingredients for victory. Ni ose to koja asi so nipa awon amuye ati awon eroja to nbe ninu isegun. We talked of the necessity of the word of God. Aso nipa pataki oro Olorun. And we emphasize reading the word of God. Asi salaye nipa kika oro. Learning the word of God. Kikeko oro Olorun. Listening to the word of God. Tete si oro Olorun. Meditating on the word of God. Kikasaro lori oro Olorun. Observing to do and to act on the word of God. Kikesi ati ma mu oro Olorun se. So that there will be victory in our marital lives, personal life, business life and spiritual life. Ki isegun ba le wa ninu igbese aye wa nipa ti ara wa nipa ti igbeyawo wa ati nipa ti ise wa. We also emphasize praying to God. Atun tenumo gbigbadura si Olorun. Praying from the heart unto God for what we need. Gbigbadura si Olorun lati inu okan wa fun aini wa. Standing on the promises while we are praying. Ki a duro lori ileri Olorun bi a se gbadura. We talked on the necessity of faith, believing God, trusting God, having full wholehearted confidence in God. Aso nipa gbigbekele Olorun ki eniyan simi le Olorun ki o si fokan to Olorun pata pata. And we talked on loving everybody and loving God. Aso lori fiferan gbogbo eniyan ati fife Olorun. Where these four things are found, nibi ti a ba ti gbe ri awon ohun merin, they ought to be victory. O ye ki isegun wa. Because the word of God promises victory. Nitori pe oro Olorun se leri isegun. To those who read, learn and meditate and act on the word of God, who pray with faith and who love God and love one another. Fun awon to ka oro Olorun to si fi sinu ise ti won si gbadura pelu igbagbo ti won si feran ara won ti won si feran Olorun pelu. Now this morning we're examining something very serious in the word of God. Ni aro yi a se ayewa nkan ti o de ti o se pataki julo ninu oro Olorun. I want to remind you that God promised the children of Israel a land flowing with milk and honey. Mo feran leti pe Olorun se ileri ile tin se fun wara ti fun yin fun awon omo Israeli. Now you know that there is an image of you that you have. O mo pe aworan ara re kan wa ti iwo ni. And there is an image you're looking forward to. Bakan na ni aworan you have a picture of what the promises of God will make you to be when you attend or when you observe or when you receive those promises fulfilled in your life. O ni awujiji tabi aworan kan ti oro Olorun yi ti se ile Olorun ti o mu ki o da nigbati o ba mu ose ninu aye re. Here you are in your present state and there that thing is which is your victory ahead promised by the word of God. Iwo si ni ni ipo ti o wa nisisin ti o na to si nbe niwaju ti Olorun ti se ile. And I want you to realize that with the children of Israel, they were coming out of Egypt, and victory for them meant getting into the land of Canaan. Most if I could repeat our Israel in it, one jade crew near Egypt, as it be Shagun Silef, as if Shagun the one near Ile Canaan. When they got into the land of victory and land of Canaan, that was victory for them. Number 20 day Ile Canaan, Ile Shagun. All the Israelites had the promises of getting to the land of Canaan and settling there. All the children of Israel had victory promised for them ahead of them. Gbogbo awon Israel ni ati se ileri ati de ile Canaan ati lati fi idi won kale si ile Canaan fun won. Gbogbo won asi ti se ileri ati de ile isegun na ti se Canaan fun. At a particular time, some few chosen elders got to that land only once and they returned. Ni igba kan ni pato awon agbagba kan ti a yan
won lo si ile Kenani won si tun pada. They saw the land, won ri ile na. They saw the city, won ri ilu na. They saw that it was exactly as God promised, won ri wipe bi Olorun ti se leri gan lori. But they did not stay there. They came back to Israel to give them the information. It is true, there is victory ahead. The land of Canaan is waiting for those who will occupy that land. Won ko duro si ile yi sugbon won pada lati mu ihin to awon ti o ran wa lo so on wa wi pe bi Olorun se so gan ni ori ile na o lora o si tobi lopolopo ile isegun ni to nro de wa. The majority of the children of Israel never saw it. Ogoro awon Israeli ko ri ri. These few chosen men, they went there, they stayed there for a brief moment of time, they came back. Awon okunrin ti ayan yi won lo si ibe won duro si ibe fun saa die won si tun pada wa. I want to remind you that Moses himself was privileged to go to the mountain and then he saw the land afar off. Moses fe so fun yin bakan na wi pe Moses pelu o ni anfani lati gun ori oke lo ki o si ri ile na ni oke rere. He talked about it, o soro nipa re. He encouraged people getting there, o gba awon eniyan niyanju lati debe. But he himself never settled in that place, sugbon oun pelu ko fi igba kan fidi kale nibe. And then we have two people, Joshua and Caleb. Awa ni awon okunrin meji, Joshua ati Caleb. They had the promises, won ni awon ileri. They went with the chosen elders to see the land, to see the victory, and then they came back. Won lo pelu awon agbagba Israeli ti a yan lati lo wo ile na ati lati pada. After 40 years of delay, those two men eventually settled on that land. They got the victory. Lẹ́yìn ogójì ọdún èyí tí nǹkan fi falẹ̀ díẹ̀, àwọn ọkùnrin méjì wọ̀nyí, Joshua àti Caleb, wọ́n dé ilẹ̀ ìṣẹ́gun yìí. Now I want to help you this morning by looking at many passages of scripture. Mo sì fẹ́ràn lọ́wọ́ láàárọ̀ yìí nípa wíwo àwọn ẹsẹ̀ ìwé mọ́ púpọ̀. I talk to you about four categories of people. Mo ti bá ẹ sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ ènìyàn mẹ́rin. Number one, all the Israelites who had the promise ahead of them but they never got there. Ìkíní àwọn gbogbo àwọn Israeli tí wọ́n ní ìlérí Ọlọ́run náà ṣùgbọ́n tí wọn kò dé ilẹ̀ náà. Number two, few chosen men who got to the place for a brief moment and came back but they did not have permanent enjoyment of the victory. Èkejì ni àwọn kan tí a yàn ní pàtó láti lọ sọ́run kí wọ́n sì padà, ṣùgbọ́n tó jẹ́ pé wọn kò ní ìgbádùn ibẹ̀ títí pẹ́ lọ títí. Number three, the one, the individual that gets to the mountain of spirituality once in a lifetime and sees the promises and he rejoices and he knows that God is a God of love, a God of truth, a God of sincerity, a God who has said some will do it, but he died on that mountain seeing it but never really stepping his feet on it. Ṣùgbọ́n àti sọ nípa ọkùnrin kan náà pẹ̀lú tó jẹ́ pé ó ga nípa ti ẹ̀mí tí ó gun orí òkè náà lọ nípa ti ẹ̀mí torí ilẹ̀ náà, torí àwọn ìlérí náà, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run òdodo tó jẹ́ pé tó bá sọ bẹ́ẹ̀ a máa ṣe bẹ́ẹ̀ orí ilẹ̀ náà, ṣùgbọ́n lórí òkè níbi tó ti rí ilẹ̀ yìí ló kú sí. Number four, Joshua and Caleb, who saw it, who received it, who got into that place and got the victory, but after 40 years of delay. Ẹ̀kẹ́rin, Caleb àti Joshua tó jẹ́ pé wọ́n gba ìlérí náà, wọ́n ó sì ṣe nínú ayé wọn tó jẹ́ pé wọ́n dé ilẹ̀ náà, ṣùgbọ́n kó tó di pé wọ́n dé ibẹ̀ ó jẹ́ ogójì ọdún tí a fi dáwọ́, tí a fi fà sẹ́yìn. Generally, the congregation where you are can delay your victory even when you are wholeheartedly wanting to follow the Lord, when you want to reach the land, when you want to get there, but their unbelief, their fear and their reservation, their discouragement all around you can delay you for 4 years, for 40 years, or for 50 years before getting to that place. Fún ọ̀pọ̀ ìgbà àwọn ènìyàn tí ó wà láàrin wọn, àwọn ìjọ ènìyàn tí ó wà láàrin wọn, wọ́n lè mú kí ìlérí náà kí ó fà sẹ́yìn díẹ̀, bóyá fún ọdún mẹ́rin ni tàbí ọdún márùn-ún tàbí jù bẹ́ẹ̀ lọ, nítorí àìgbàgbọ́ wọn, nítorí iyèméjì wọn, àti nítorí àwọn nǹkan tí wọ́n mú bá ọ. Now let's see Exodus chapter 12 verse 37. Ẹ jẹ́ kí a wo Exodus oríkejìlá ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Exodus 12 verse 37. Exodus oríkejìlá ẹsẹ̀ ìkẹtàdínlógójì. And the children of Israel journeyed from Ramses to Sukkoth, about 600,000 on foot, that were men beside or without children. Àwọn ọmọ Israẹli sì rìn láti Ramesesi lọ sí Sukkotu, wọ́n tó ìwọ̀n ọgbọ̀n ọ̀kẹ́ ẹlẹ́sẹ̀ ọkùnrin lé àyíká ọmọdé. Let's look at Numbers chapter 11. Ẹ jẹ́ kí a wo Númérì orí kọkànlá. Verse 21. Ẹsẹ̀ ìkọkànlélógún. And Moses said, the people among whom I am are 600,000 footmen. Moses sì wí pé àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí èmi wà jẹ́ ọgbọ̀n ọ̀kẹ́ ẹlẹ́sẹ̀.
So you have 600,000 men, adults, and God gave them the promise of a land flowing with milk and honey, where all their spiritual, material, physical needs will all be fulfilled, and they will enjoy fellowship with God and with one another, unmolested by any enemy within or without. Eyin ni pe a ni awon ogbon ke lese eniyan to je pe Olorun ti se ileri igbadun ati ipese fun nipa ti ara nipa ti emi ati nipa ti on gbogbo ti won nilo to be ga to je pe koni si ota kankan ti o yan won lenu yala ninu ni tabi lode. 600,000 men who will be blessed when they go out, when they come in, who will be blessed when they get married, who will be blessed in whatever they lay their hands upon, and their land will be flowing with milk and honey. There will be rain coming from heaven, there will be sunshine at the appropriate time, and there will not be sickness in the midst of them. 600,000 men, they are the promise of victory ahead. Ogbon ke lese eniyan to je pe won ni isegun ninu niwaju won to si ni ilere Olorun fun won to je pe nigba ton ba nwole nigba ton ba njade ilere Olorun yo ma se fun won ninu igbeyawo won ninu oko ti won ba dawole ti o ma se ase osere to si je pe won o ma gbadun pelu Olorun won ni idapo pelu ara won won yo si ni idapo pelu ara won to be ge to je pe koni si nkan ibaje laarin won. Now Numbers chapter 13, numeri ori ketala, verses 26 and 27. And they went and came to Moses and to Aaron and to all the congregation of the children of Israel unto the wilderness of Paran to Kadesh, and brought back word unto them and unto all the congregation, and showed them the fruit of the land. And they told him and said, we came unto the land whither thou sentest us, and surely it floweth with milk and honey, and this is the fruit of it. Once lo won to Mose wa ati Aaron ati gbogbo ijo awon Israeli ni iju Parani ni Kadeshi, won si mu oro pada to won wa ati gbogbo ijo, won si fi eso ile na han won, won si ro fun, won si wi pe awade ile na nibi ti iwo gbe ran wa lo ni toto le o nsan fun wara ati fun oyin eyi si le eso re. Those were the few men that went into the land. They saw the victory and they came back to report, saying, the victory is there. If we can only get there, we'll get the victory. Iwonba won okunrin ti aran lo si ile na won pada won mu iroyin to won wa pe ati de ile na ti eran wa lo ati ri isegun re a le gba isegun na bi a ba le tesiwaju. Those are the men that have temporary enjoyment of the blessing, and they are able to tell their neighbors, it is true, we enjoyed it temporarily, we stayed in the place temporarily, we got to that victory, we saw it, we enjoyed it for a brief moment of time, and we can tell you the victory is there. Eleosi ni awon okunrin to je pe won gbadun isegun na fun saa die ni won duro nibe fun saa die won ri ayo ibe ati idun nibe fun saa die won si so fun won wi pe bi ati lo si ibe a si ti duro nibe ati ri igbadun ibe ati ri bi on gbogbo to wa nibe bi o se dara to fun saa die. In Deuteronomy chapter 34, verses 1 to 4. Inu we Deuteronomy rikarilini ogma ese ikarililogma. And Moses went up from the plains of Moab unto the mountain of Nebo, to the top of Pisgah that is over against Jericho, and the Lord showed him all the land of Gilead unto Dan. 34 verse 1. Ese kinu rikarililogma. Moses igoke lati peteli Moab lo si oke Nebo. Si ori Pisga ti o doju ko Jericho Oluwasi fi gbogbo ile Gilead de Dani han. The Lord showed him all the land of Gilead unto Dan, and all Naphtali, and the land of Ephraim and Manasseh, and all the land of Judah unto the uttermost sea, and the south, and the plain of the valley of Jericho, and the city of palm trees unto Zoar. Ati gbogbo Naphtali ati ile Ephraim ati ti Manasseh ati gbogbo ile Judah de okun iwo orun ati gusu ati petele afunifoji Jericho ilu olope de Soari. And the Lord said unto him, this is the land
Oluwa si wi fun pe iyi ni ile. Nobody ever saw it like Moses saw it. Ko si eni ti o ri bi Moses ti ri. Because the people that went, the few men I told you about, which I read about in Numbers chapter 13, they just got to a part of the land, but God told Moses to come up to the mountain, and he showed him the length and the breadth, and he showed him the circumference or the perimeter, and he showed him everywhere that you can think about, and he said, Moses, this is the land. Mo sọ fún gẹ́gẹ́ bí ìwé Númẹ́rò 13 níbi tí a ti kà wípé àwọn ọkùnrin tí a rán lọ sí ilẹ̀ náà, apá kan nínú ilẹ̀ náà ni wọ́n le dé, ṣùgbọ́n Mose, òun rí gbogbo ilẹ̀ náà bí ó ṣe rí, orí gígùn rẹ̀ àti ìbú rẹ̀, orí gbogbo àyíká rẹ̀ bí ó ṣe rí àti ìgbòrò rẹ̀ àti bí ó ṣe tóbi tó. He could write about it. O le kọ̀wé nípa rẹ̀. He could tell stories about it. O le sọ ìtàn nípa rẹ̀. He could preach about it. O le wàásù nípa rẹ̀. There are scholars today. Àwọn onímọ̀jìnlẹ̀, àwọn ọ̀mọ̀wé sì wà lónìí. They have got to the mountain top. Tí wọ́n ti lọ sórí òkè. They know there is victory. Wọ́n mọ̀ wípé ìṣẹ́gun bẹ́ẹ̀. In every area of man's life, they know that the victory is there. Ní gbogbo ọ̀nà nínú ìgbésí ayé ènìyàn wípé ìṣẹ́gun bẹ fún. The Lord has showed them the breadth and the height and the length of the promises of God, of the victory awaiting all believers. Olúwa ti fi o ti fi gíga àti ìbú àti bí ìlérí Ọlọ́run bí ó ṣe tóbi tó fún àwọn ọmọ rẹ̀. They know about the victory spiritual work with God. Wọ́n mọ̀ nípa ìṣẹ́gun tí ó ń bẹ fún àwọn tí ó bá rìn nípa tí. They know about our victory of spiritual combat against Satan. Wọ́n mọ̀ nípa ìṣẹ́gun wa tí à ń bá ìṣú jagun. They know about the perfect marriage that every believer is supposed to have. There is an ideal perfect marriage. It is victory and it is possible. Wọ́n mọ̀ nípa ti ìgbéyàwó tí ó dára tí ó sì ṣe sàn tó yẹ kí gbogbo ènìyàn ní wípé ó dára pé ó sì ṣe é ṣe. They know about the victory we can have in spiritual life with all believers, with fellowship and love and joy and peace and the fullness of the development of the fullness of the fruit of the Spirit. They know it and they can write about it. Wọ́n sì mọ̀ nípa ìṣẹ́gun nípa ti ẹ̀mí èyí tí onígbàgbọ́ lè ní ní ìdàpọ̀ pẹ̀lú ara wọn àti pẹ̀lú Ọlọ́run àti pẹ̀lú bí wọ́n ṣe lè máa jẹ́ aṣẹ́gun nínú ìgbésí ayé wọn nípa ti ẹ̀mí. They know about the promise that God has given us in our business endeavor to be prospered as our soul prospers, and for God to provide for us more than he provides for the lilies in the valley. They know about it. Wọ́n mọ̀ nípa ìṣẹ́gun eléyìí tí a lè ní nípa ti iṣẹ́ wa, wípé kí iṣẹ́ ọwọ́ wa kí ó máa dára sí bí ó ṣe dára fún ẹ̀mí wa, àti pé kí Ọlọ́run sì máa pèsè fún wa bí ó ṣe ń pèsè fún àwọn lílì tó ń bẹ nínú ìgbẹ́. They know about the promise of personal happiness, that your joy may be full, that you may have life and have it in abundance, that you may reign in life by the grace of God. They know that possibility of victory in personal happiness. Wọ́n mọ̀ nípa ìṣeṣe fún ènìyàn láti ní ìṣẹ́gun nípa ti ìgbésí ayé rẹ̀, wípé kí ó lè ní ayọ̀, àní kó lè ní ilẹ́kùnrẹ́rẹ́, àní kí ó sì lè ní iyè, àní kó lè ní lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú Jésù Kristo. They know about the possibility of being successful in Christian work and Christian service. Wọ́n mọ̀ nípa ṣíṣeéṣe wípé kí ènìyàn kí ó ṣe àṣeyọrí nínú iṣẹ́ Kristẹni àti iṣẹ́ ẹ̀sìn. Victory in 7 different areas. One is spiritual work with God. Ìṣẹ́gun ní oríṣi ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ni pé ìṣẹ́gun nínú ìgbésí ayé rẹ̀ nípa ti ara. 2, victory in spiritual combat against sin and Satan. Ìkejì, ìṣẹ́gun nípa ìbá èṣù jagun àti ìbá ẹ̀ṣẹ̀ jagun. Victory in marriage, having the perfect, ideal, victorious marriage that has been promised in the word of God. Ẹ̀kẹta, ìṣẹ́gun nípa ti ìgbéyàwó yìí ni pé kí èèyàn ní ìgbéyàwó tí ó dára tí ó sì péye lójú Ọlọ́run. Number 4, wonderful fellowship and relationship with all believers all around. Ẹ̀kẹrin, ìdàpọ̀ àgbàyanu pẹ̀lú gbogbo àwọn onígbàgbọ́ àti àwọn tó wà láyìíká. Number 5, the promise of victory and the promise of success and prosperity and wealth in your business endeavor. Ẹ̀kárùn-ún, ìṣẹ́gun àti àṣeyọrí nínú ohun tí ó bá dáwọ́lé àti iṣẹ́ àti òwò rẹ èyí tí ò ń ṣe. Number 6, happiness and joy and peace and love, satisfaction and content in your personal life, that your joy may be full, that you may live the abundant life, the life of heaven on earth. Ẹ̀kẹfà yìí náà ni pé kí o lè máa gbádùn ìgbésí ayé rẹ nípa ti ara yìí ni pé kí o lè ní iyì lọ́pọ̀lọpọ̀ àti kí o sì lè ní ìdùnnú àti ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ayé níhìn. And you know number 7, to be successful as a pastor, as an evangelist, or as a teacher in any Christian endeavor or work God has given you, to be successful and to have fruit of your labor. Ìkeje, kí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí ẹni tó jẹ́ òṣìṣẹ́ kírísítẹ́nì, kí o bá lè ní àṣeyọrí sí rere nínú iṣẹ́ kírísítẹ́nì rẹ àti iṣẹ́ ẹ̀sìn rẹ èyí tí o dáwọ́lé láti máa ṣe. Like Moses, these scholars and these preachers can get to the mountain and write about it, talk about it, preach about it, but they never are able themselves
to settle on that land of victory in all the sevenfold areas. Gẹ́gẹ́ bí Timothy àwọn oníwàásù àwọn olùṣọ́ àgùntàn wọ̀nyí, wọ́n lè lọ sí orí òkè náà kí wọ́n kàn rí ilẹ̀ náà, kí wọ́n rí àwọn ìlérí náà, kí wọ́n rí ìṣẹ́gun náà, kí wọ́n lè kọ̀wé nípa rẹ̀, kí wọ́n wàásù nípa rẹ̀, kí wọ́n sì sọ nípa rẹ̀. Ṣùgbọ́n kí àwọn pẹ̀lú má lè fi ìdí kalẹ̀ sí ibi ìṣẹ́gun yìí. And there are few people as I've said, Joshua and Caleb. Àwọn ìwọ̀nba ènìyàn díẹ̀ sì wà bí mo ṣe sọ Joshua àti Caleb. Very very few. Ìwọ̀nba àwọn ènìyàn díẹ̀ péréke. In the Christian world. Nínú ayé Christian. Among readers of the Bible. Láàrin àwọn tó ń ka Bíbélì. Among worshippers. Láàrin àwọn olùsìn. Who have the attitude and the discipline and the desire, and eventually they got to that land, they enjoyed it. Victory in all areas of their lives, but they were delayed by the congregation around them. Ti won ni iwa ati ipara ni janu ati aniyan lati le de ile na to si je pe won debe ni igbose sugbon to je pe won ni idaduro die fun nkan bi ogojo odun ko to di pe won de ibe ni ti. I want to tell you from the word of God, the congregation where you worship can either slow down or speed up you're getting into the land of victory. Most if I saw for yari awon eniyan ti o tin josin won le mu ki dide ile isegun re dide ile kenani re ki o ya kankan tabi ki o fa seyin. Let me show you the promises of God that fulfill all your desires in these seven areas I've talked about. Ye ki fi awon ileri olorun ti yo mu gbogbo awon erogba ti ife nu okan re wonyi se fun o. In 3 John ninu the third epistle of John epistle Johannu keta verse 2 ese ikeji. Beloved, I wish above all things that thou mayest prosper and be in health, even as thy soul prospereth. Olufe, emi gbadura pe ninu ohun gbogbo ki o le ma dara fun o, ki o si ma wa ni ilera ani bi o ti dara fun okan re. You know, you can get the young singing. O le ko awon odojo ko ma korin. You can get the young singing the song that it is well with my soul. And you can get into the real experience of it, that it is well with your soul. 7 days a week, all the weeks of the year, all the years of your life. O le re koja yi pe ki o ma korin pe o dara fun okan mi. Ki o si re koja ebe nipa ti emi ki o wa ki o wa di mimu se nu aye re pe ni gbogbo ojo aye mi o dara fun okan mi ni gbogbo osu to nbe laarin odun ati gbogbo odun to nbe ninu aye re. Because this is the provision of God for the beloved of God, for the believers. I wish above all things that thou mayest prosper, that's in business, and be in health, that's in your body, healing and health. As your soul prospereth, that's your spiritual life. Eléyìí ni ìlérí Ọlọ́run tí ó wà fún ọ wípé kí o lè máa wà ní ìlera èyí ó wà fún ara rẹ, kí ó sì máa dára fún ọkàn rẹ, èyí ni pé kí nípa ti ohun tí o bá dáwọ́lé àti kí ó sì lè máa dára fún ọkàn rẹ nípa ti ẹ̀mí. And in 1 John chapter 5 verse 4. Johannu kini ori karun ese ikerin. For whosoever is born of God overcomes the world, and this is the victory that overcomes the world, even our faith. Nítorí olúkúlùkù ẹni tí ó bá ti a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé, èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé àní ìgbàgbọ́ wa. In 2 Peter chapter 1 verses 3 and 4. Pétérù kíní orí kejì ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. According as his divine power has given unto us all things that pertain unto life and godliness through the knowledge of him that has called us to victory, to glory and virtue. 2 Peter 1, 3 and 4. Nípa èyí tí a ti bí agbára rẹ̀ bí Ọlọ́run ti fi fún wa lé ohun gbogbo tí ṣe ti ìyà àti ìwà bí Ọlọ́run nípa ẹ̀mẹ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọláńlá rẹ̀, nípa èyí tí ó ti fi àwọn ìlérí tí ó ti tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa, pé nípa ìwọ̀nyí kí ẹ̀yin kí ó lè di alábápẹ́ nínú ìwà Ọlọ́run nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé. Verse 4 says, whereby are given unto us exceeding great and precious promises, that by these ye might be partakers of the divine nature. What a great inheritance awaits believers. Ohun ìní ńlá nìyí tó ń dúró de àwọn onígbàgbọ́. And in John chapter 16, Johannu orí kẹrìndínlógún, verses 23 and 24, ẹsẹ̀ ìkẹtàlélógún àti ìkẹrìndínlógún, I'm just showing you that the victory
Mo kan fi han pe isegun na. In all the seven areas I've told you about, it's for every believer. Ni gbogbo awon ipa mejeje ti mo ti fi han pe o je ti onigbagbo. But you want to know that not all believers are getting it. Sugbon o fe mo pe ki se gbogbo awon onigbagbo lo nri igba. A few of the believers get in for a brief moment of time and they are out of it again. Awon die awon onigbagbo die won nri igba kun sa die won si tun jade kuro ninu re. And a few of the believers are able to get to the mountain top of study and devotion and they see it afar off, they never really reach it and stay there and enjoy it permanently. Awon nigbagbo die won le de nu ife ara won je ati ijosin ti ni ori oke na ki won si lo sibe ki won ri sugbon ko ma duro nibe titi ki won si ma gbadun re ki won si ma je anfani re. And the two out of 600,000 that ever get it, they get it after 40 years of delay. What a pity for them. Ekeji ogbon oke eniyan to je pe won ri igba nigba to ya out of 600,000 meji laarin ogbon oka ogbon kan eniyan to je pe won de ibe o pe pupo ko je di pe won de ibe o se ni laanu. And in John chapter 16 verses 23 and 24 ninu we Johanu ori kerin di logun ese keta ni logun ati kerin le logun. And in that day ye shall ask me nothing, verily verily I say unto you, whatsoever ye shall ask the Father in my name, he will give it you. He that have ye asked nothing in my name, ask and ye shall receive, that your joy may be full. Ati nijo na eyin ki o bi mi lere ohunkohun looto looto ni mo wi fun yin ohunkohun ti eyin ba bere lowo baba le oruko mi un o fi fun yin titi di sisin e ko ti bere ohunkohun le oruko mi e bere e o si rigba ki ayo yin ki o le. Matthew chapter 18 verses 18 and 19. Matthew ori kejidinlogun ese kejidinlogun ati kokandinlogun. Verily I say unto you, whatsoever ye shall bind on earth shall be bound in heaven, and whatsoever ye shall loose on the earth shall be loosed in heaven again. I say unto you that if two of you shall agree on earth as touching anything that they ask, it shall be done for them of my Father which is in heaven. Lóòótọ́ ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá bèrè tí ẹ̀yin bá dé ilé ayé a ó dé ilé ọ̀run, ohunkóhun tí ẹ̀yin bá sì tú ilé ayé a ó tú ilé ọ̀run. Mo wí fún yín ẹ̀wẹ̀ pé bí ẹni méjì nínú yín bá fi ohun ṣọ̀kan ilé ayé yìí ní ti ohunkóhun tí wọn ó bèrè a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ilé ọ̀run wá. Chapter 11 verses 18 and 21. Deuteronomy ori kọkànlá ẹsẹ ìkejìdínlógún àti kọkànlélógún. Deuteronomy chapter 11 verse 18 and verse 21. Deuteronomy ori kọkànlá ẹsẹ ìkejìdínlógún àti kọkànlélógún. Therefore shall ye lay up these my words in your heart and in your soul, and bind them for a sign upon your hand, that they may be as frontless between your eyes. Ẹ fi ọ̀rọ̀ mi wọ̀nyí sí àyà yín àti sí ọkàn yín, kí ẹ sì so wọ́n mọ́ ọwọ́ yín fún àmì, kí wọn kí ó sì máa ṣe ọjà ìgbàjú níwájú yín. Verse 21, that your days may be multiplied and the days of your children in the land which the Lord swore unto your fathers to give them as the days of heaven upon the earth. Ẹsẹ̀ kọkànlélógún. Kí ọjọ́ yín kí ó lè máa pọ̀ sí i àti ọjọ́ àwọn ọmọ yín ní ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn bàbá yín láti fi fún wọn bí ọjọ́ ọ̀run lórí ilẹ̀ ayé. And so you can see from the promises I've read unto you. Nítorí náà o lè rí látinú àwọn ìlérí tí mo ti kà sí tìgbọ́ rẹ. The great possibilities that you have. Ṣíṣeéṣe ńlá kí tí o ní. The great victory ahead of every one of us as believers. Ìṣẹ́gun ńlá tó ń bẹ níwájú gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. You can see the will of God for your spiritual life, for your business life, for your personal life, and for your marital life. O lè rí ìlérí Ọlọ́run fún ìgbésí ayé rẹ nípa ti ara, nípa ti ẹ̀mí, nípa ti iṣẹ́ rẹ àti nípa ti ìgbéyàwó rẹ. The question you are asking is why has it happened that most Christians never have been able to get into that victory. Ìbéèrè tí o sì lè máa bèrè ni pé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí wọn kò lè dé inú ìṣẹ́gun yìí. The question you want to ask is why only few are able to get in for a brief moment, come out of it and never enter it anymore for life. Ìbéèrè tí o sì lè bèrè ni pé kí ló dé tó jẹ́ pé àwọn Christian díẹ̀ ni wọ́n lè dé ibẹ̀, kí wọ́n sì dúró síbẹ̀ fún sáà díẹ̀, kí wọ́n sì jáde kó má tún lè dé bẹ̀ mọ́. The question you are asking
says, why is it that maybe only one in thousands of people are able to get to the mountain, see it, and even that person never steps upon it, never stays there, never enjoys it, even though he's writing about it and teaching about it? Ibe eto sile ma be lokan re ni pe kilo de to le je pe okan ninu bi egberun awon eniyan lo le lo si ori oke lati pe ki won wo ibe ki won ma si lo si ibe ko ma fi dikale nibe ko ma gbadun to nbe nibe o ti le je pe won le so nipa re won le ko we nipa re. And you're asking the question, why very few are able to get there and settle there only after many years of delay by the congregation where they are? O tun le ma bere yi pe kilo de to je pe iwon ba awon eniyan die lo le de ibe ki won gbadun ibe ki won si joko nibe sugbon ile wa sele leyin to je pe ati da won duro fun odun pipe. And the question you want to ask, which is personal, is what has been delaying me? Ibere to si ma bere lokan re ni pe kini nkan to tin da mi duro. I've seen the promises of God. Mo ti ri awon ilere Olorun. I've seen that God is a good God. Mo ti ri pe Olorun je Olorun. I've seen the desires of God for me. Mo ti ri awon erongba Olorun. I've seen the will of God for me. Mo ti ri ife Olorun fun mi. What's delaying me from getting into the victory that God has promised for me? Ki lo n da mi duro ti ko ti je ki n wonu isegun ti Olorun ti se leri re? Why am I not in the present enjoyment of the promises of God to have victory in every area of my life? Ki lo de ti ko be si ma gbadun ki ko bẹ̀sí máa gbádùn àwọn àǹfààní tí Ọlọ́run ti fi fún mi kí n sì máa ní ìṣẹ́gun ní gbogbo ipa ọ̀nà ìgbésí ayé. Think about it. Ìwọrun nípa rẹ̀. That you as an individual, as a believer, pé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan gẹ́gẹ́ bí onígbàgbọ́, will be able to walk with God from now till you see Jesus face to face without a cloud between you, without a moment of defeat, without a moment of backsliding, just walking step by step, walking spiritually, pleasing God every day of your life. And it is possible. But why is it not realistic right now? Pé kí o sì máa rìn kí o máa bá Ọlọ́run ṣiṣẹ́ láti ìsinsìnyí lọ títí wàá fi rí Jésù Kristì lójú ko ojú tó bẹ́ẹ̀ gẹ́, tí kò ní sí ohun ìdènà kan níwájú rẹ̀, tí kò ní sí ìkùnà kankan níwájú rẹ̀, tí kò ní sí ìkúkù kankan tí yóò fẹ́ láti ṣubú ọ, tí wàá sì máa ní ìṣẹ́gun. Kí ló dé? Think about it, that you can have spiritual combat and overcome every time you meet a temptation or a trial or sickness or sin, or you meet the arch enemy of man and God, Satan, every moment of your life. And it is possible, but why is it not present realization for you? Ìwọ ronú nípa rẹ̀ wípé kí ló dé tí àwọn nǹkan wọ̀nyí tí kò bẹ̀rẹ̀ sí máa ṣe lọ́wọ́lọ́wọ́ fún ọ nísinsìnyí, kí o lè ní ìṣẹ́gun nínú ọ̀nà kọ́nà nínú ohunkóhun tó bá fẹ́ dé bá ọ, yálà kí ẹ̀ṣẹ̀ fẹ́ dán wò ni, tàbí kí èṣù tí í ṣe ọ̀tá Ọlọ́run àti ọ̀tá ènìyàn kí ó fẹ́ gbógun tì ọ́, kí ó sì fẹ́ dán wò. Now you can have victory in all these areas. O le ni isegun ninu gbogbo awon ona wonyi. But now let me show you the things that delay people. Sugbon je ki n fi awon nkan ti o n da awon eyan duro han. And it is important for you to see these areas in your life. O si se pataki ki iwo pelu ki o ri gbogbo awon nkan wonyi ninu aye re. If you are married and you are saying, is there an ideal marriage, a perfect marriage, a victorious marriage, a happy marriage anywhere? Oh yes, it's in the Bible. It will be transferred to your life. That's what I want to show you. Bi o ba ti se igbeyawo to si n bere pe nje a le ni igbeyawo to peye to si dara, tí ó sì jẹ́ eléyìí tó múnú ẹni dùn bí, bẹ́ẹ̀ ni ó wà nínú Bíbélì jẹ́ kí n fi hàn. You're working for God and you want to have victory and success, and you say, where is the victory? That's exactly why we're here this morning. Ó ń ṣiṣẹ́ fún Ọlọ́run, ó sì yí pé ǹjẹ́ mo lè ní ìṣẹ́gun? Bẹ́ẹ̀ ni o lè ní ìṣẹ́gun, ìdí rẹ̀ ni tí a fi wà ní yín láàárọ̀. And in your business, you lay your hand on this, it collapses. You lay your hand on that and it gets through it. You lay your hand on this and all your money says goodbye to you, and there is no money anymore. You're always in the red, in the back. How can I change that and become victorious and prosperous? That's why you are here. O wa lenu ise, o n dawo le ise, bi o ba se n dawo le eleyi lo n baje, bi o se n dawo le to ni o n baje, to be ge to je pe ise lo tun wa wonu gbese. O wi pe bawo ni a wa se le mu eleyi kuro ki isi wa ni isegun ninu ise mi, idi re ni ta fi wa ni yin laaro yi. Now Numbers chapter 13, let's go back there. Numeri ori ketala, je ki a pada sibe. Verse 28 and verse 31. Ese ikeji din ni ogbon ati kokanlelogbon. Nevertheless, the people be strong that dwell in the land, and the cities are walled and very great, and moreover we saw the children of Anak there. Ṣùgbọ́n alágbára ni àwọn ènìyàn tí ń gbé inú ilẹ̀ náà, ìlú olódi sì ni ìlú wọn, wọ́n tóbi gidigidi, àti pẹ̀lú pẹ̀lú àwárí àwọn ọmọ Anaki níbẹ̀.
My brother, my sister, do you know something? Arakunrin arabinrin mi je omo nkan. Before the Amalekites defeated Israel. Ki awon ara Amaleki to segun awon Israeli. Before the children of Anak defeated Israel. Ki awon Anaki to segun awon Israeli. Their own fault defeated them. Iru ti won ti segun won. It is not the devil that defeats most Christians. Ise esu lo segun awon opolopo Christians. It is their thought, their thinking, their meditation, their walking by sight that defeats them. Iru won, asaro won, ati pe it is not the in-law that defeats your marriage, that takes away your happiness in marriage. It is your fault that defeats you first. Ise ana re ohun lo segun re tabi to mu idunu re ati ayo re kuro ninu igbeyawo eru re lo kon segun re. It is not sickness that has paralyzed many people. It is their own thought, their mental attitude in life, their approach to everything, their thought of the enemy, their thought of Satan, their thought of defeat that has defeated them before the day of battle. Kìí ṣe ọ̀tá ni ó sọ ọ̀pọ̀lọpọ̀ di arọ nínú ayé bí kò ṣe èrò wọn àti bí wọ́n ṣe ń dojúkọ àwọn nǹkan tí wọ́n ń ṣe nínú ayé àti bí wọ́n ṣe ń jagun tí wọ́n wípé wọ́n ń jà nínú ayé òun náà ló ń sọ wọ́n dẹdun arin. They thought they were powerless, they became powerless. Wọ́n rò wípé wọ́n di aláìlágbára, wọ́n di aláìlágbára. They thought they will never overcome, they never overcame. Wọ́n lérò wípé wọn kò ní lè ṣẹ́gun, wọn kò fìgbà kan ṣẹ́gun. They thought they were grasshoppers, they became grasshoppers. Wọ́n lérò wípé ẹlẹ́ngà ni wọ́n, wọ́n sì di ẹlẹ́ngà. They thought they will never succeed that they never succeeded. Wọ́n lérò pé wọn ò ní ṣàṣeyọrí, wọn kò sì fìgbà kan ṣàṣeyọrí. They thought they will never be able to face the enemy and they could never face the enemy. Wọ́n lérò wípé wọn kò lè dojú ìjà kọ, táwọn kò sì lè dojú ìjà kọ. They thought they will perish in the wilderness and they all died in the wilderness. Wọ́n lérò wípé wọn yóò ṣègbé sínú aginjù, wọ́n sì ṣègbé sínú aginjù. It is not the devil that killed them in the wilderness. Èṣù kọ́ ló pa wọ́n sínú aginjù. The Amalekites and the children of Anak, the giants, did not come to kill them in the wilderness. Àwọn ará Amaleki, àwọn òmìnira kì í ṣe pé àwọn ló wá pa wọ́n sínú aginjù. Their own very thoughts killed and destroyed them and they perish without having the victory. Èrò tiwọn nínú wọn òun ló pa wọn láì jẹ́ pé wọ́n ní ìṣẹ́gun. In short, they were walking by sight and they perish without the victory because of walking by sight. Wọ́n rìn nípa ohun tí wọ́n fojú rí nípa bẹ́ẹ̀ wọ́n ṣèdí nípa ohun tí wọ́n fojú rí. How do you think? For this marriage will never go well because I know my mother-in-law, my father-in-law doesn't love me. Ìgbéyàwó kò ní lọ dáadáa nítorí pé mo mọ̀ pé àná mi ọkùnrin àná mi obìnrin wọn kò fẹ́ràn mi. I know that I will never make it in this business because I know all the co-workers, you know, they just don't like me and I know that I will never succeed there. That's your thought and you have it. Mo mọ̀ pé nínú iṣẹ́ tí mò ń ṣe n kò tilẹ̀ lè ṣe àṣeyọrí kan nítorí pé gbogbo àwọn alábàáṣiṣẹ́ mi kò sí ọ̀kan nínú wọn tó fẹ́ràn mi. Ó ti rò bẹ́ẹ̀ yóò sì rí bẹ́ẹ̀ fún ọ. And you know your spiritual life, you've been hearing about backsliders and those who didn't finish it and all the time you are saying, well, the Christian life is difficult, I will never make it. Your thought has defeated you. Nínú ayé rẹ̀ nípa ti Christiani, o ti ń gbọ́ nípa àwọn èèyàn tó ń padà sẹ́yìn. Ìwọ bẹ̀rẹ̀ sí rò wípé bí àwọn èèyàn ṣe ń padà sẹ́yìn kò rò wípé èmi á lè lájá ní tèmi nítorí pé eré ìje náà dàbí ẹni pé ó le. O ti ń rò ó sì yóò sì ní ìpa ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. But the man that went up with him said, we be not able to go up against the people, for they are stronger than we. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá gòkè lọ wípé àwa kò lè gòkè tó àwọn ènìyàn náà lọ nítorí tí wọ́n lágbára jù wá lọ. Your mental attitude is the thing that is the problem for you. Èrò ọpọlọ rẹ òun náà ni wàhálà rẹ. I told you during the time of study scripture that you can only think on one thing at a time. Mo sọ fún yín ní àkókò wa inú ìwé mọ́ wípé ohun nǹkan ẹyọ kan ṣoṣo ló lè ronú lé lórí lẹ́ẹ̀kan ṣoṣo. If you spend all your life thinking about defeat, how can you succeed? Bí o bá fi gbogbo ìgbésí ayé rẹ ronú lórí ìjákulẹ̀, báwo ni wàá ṣe ní ìṣẹ́? So the thing that defeated them is walking by side. Nítorí náà tó ṣẹ́gun wọn ni pé wọ́n rìn nípa ohun tí wọ́n fojú rí. They were not keeping the promised goal before them. Wọn kò mú ìlérí pé kí wọ́n tẹ̀síwájú ṣe nínú ayé wọn. And they were not able to answer the question, what am I living for? Wọn kò sì lè mú ìbéèrè ṣe wípé kí ni ìdí rẹ̀ tí mo fi wà láàyè. And because of that confusion setting. Nítorí náà rúkèrúdò ṣẹlẹ̀. And they were not able to get to the land that God had promised them. Wọn kò sì lè dé ilẹ̀ tí Ọlọ́run ti ṣèlérí fún wọn. Number two, they had the fear of man within them. Èkejì, wọ́n ní ìbẹ̀rù ènìyàn lọ́kàn wọn. In Numbers chapter 13. Nínú ìwé Númẹ́rò orí kẹta. I'm reading verse 31. Mo kẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. But the men that went up with him said, we be not able to go up against the people for they are stronger than we. That's the fear of man. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá gòkè lọ wípé àwa kò lè gòkè tó àwọn ènìyàn náà lọ nítorí tí wọ́n lágbára jù wá lọ ẹ̀rù ènìyàn nìyí. Proverbs chapter 29 verse 25. Ìwé òwe orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Proverbs 29 verse 25. Ìwé òwe orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n.
You know that with most people, a spear that will not allow them to even rise up and face life squarely and become successful and victorious. O mo pe fun awon elomiran iberu ni ko ni je ki won dide ki won si doju ija ko awon kan tin be ninu aye ki won si segun. The sinner fears where there is no fear, but where believers are praying. Awon elese nberu nibi ti ko ti si eru sugbon eredi iberu awon nigbagbo. And in Proverbs 29:25 we are told the fear of man bringeth a snare. Iberu eniyan ni mu ikekun wa. A snare is bondage. Ikekun ni o nko sinu ide. A snare means a net where you are tied up and you are never able to make forward movement into victory. Ikekun o tumo si awon nibi ti a haiyan mo ti ko sin le tesiwaju. In Isaiah chapter 51 verse 12. Iwe Isaiah ri kokan le ni 50 ese kejila. Isaiah 51 verse 12. Isaiah ri kokan le 50 ese kejila. I am he that comforteth you. Who art thou that shouldest be afraid of a man that shall die, and of the son of man which shall be made as grass? Emi ani emi ni eni tin tu yin ninu tani iwo ti iwo o fi beru eniyan ti yo ku ati omo eniyan ti a se bi koriko. And thou forgettest the Lord thy maker that has stretched forth the heavens and laid the foundations of the earth, and has feared continually every day because of the fury of the oppressor, as if he were ready to destroy. And where is the fury of the oppressor? Ti iwo si gbagbe Oluwa eleda re ti o ti na awon orun ti o si ti fi ipile aye sole ti iwo si ti nberu nigba gbogbo lojojumo nitori irunu anini lara ni bi eni pe o ti mura lati panirun. Niboni irunu anini lara na agbewa. They feared and they forgot God. Won beru won si gbagbe Olorun. That's the reason they could not get into the land of Canaan. Eredi ti won ko file de ile Canaan ni. And you wonder today why some people are not able to get the promises of God in their lives. O si ya Olorun eredi ti awon elomiran ko file gba ileri Olorun ninu aye won. You wonder today why victory is far away from you. O ya Olorun eredi ti isegun fi jina rere si o. Because you find it to take decisions. Nitori pe o ni ora lati se ipinu. You have the problem of indecision in mind. Indecision in business. Indecision in educational endeavor or ambition. Indecision in your spiritual life. You are plagued with indecision in everything that you lay your hand upon, everything you think about. Why are you undecided? Because of fear. The fear of suppose it's a mistake. Suppose God forsakes me. Suppose I want to take this right step and then eventually it doesn't work out right. Suppose men and women begin to make fun of me. Number one, what defeats people is their mental attitude, their thought of walking by sight. And number two is the fear of man that ties them up in a snare and they are never able to make progress. Ìkíni ohun tí kò lè jẹ́ kí àwọn èèyàn ní ìṣẹ́gun òun náà ni nǹkan tí wọ́n ń rò, nǹkan tí wọ́n fi ọkàn wọn rò, tí wọ́n fi ọpọlọ wọn rò. Èkejì òun náà ni ìbẹ̀rù ènìyàn tí ó ń kó wọn sínú ìkẹkùn tí wọn kò fi lè tẹ̀síwájú. Let's come to number three. Ẹ jẹ́ kí a wá sí ìkẹta. In Numbers chapter 13. Nínú Númeri orí kẹtàlá. These are the people that never got to the land of Canaan. Eléyìí ni àwọn ènìyàn tí kò dé ilẹ̀ Canaan. They missed the victory, they missed it for life, they never got it. Wọ́n pàdánù ìṣẹ́gun náà, wọ́n pàdánù rẹ̀, wọn kò rí ìgbà títí ayé wọn. And in Numbers chapter 13 verse 32. Nínú ìwé Númeri orí kẹtàlá ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n. And they brought up an evil report of the land which they had searched unto the children of Israel, saying, the land through which we have gone to search it is a land that eateth of the inhabitants thereof, and all the people that we saw in it are men of a great stature, and we saw the giants there, the sons of Anak, which come of the giants, and we were in our own sight as grasshoppers, and so we were in their sight. That's unbelief. ti wọn ti se ami wa fun awon omo Israeli wipe ile na ti awa laja lati se ami re ile ti mu awon eniyan re je ni ati gbogbo eniyan ti awari ninu re je eniyan ti o sigbonle ati nibe li awa gberi awon omiran
awon manaki to ti inu awon omiran wa awa si da be elenga le oju ara wa be le awa si ri le oju won. Do you know people who clothe themselves with unbelief? Nje ma awon ti o nfi aigbagbo se aso ibura funra won. It appears every day they are drinking the water of unbelief. O dabe ni pe omi aigbagbo ni won mu lojo mo. Eating the food of unbelief. Ti won jo nje aigbagbo. They are clothed with unbelief. Won fi aso aigbagbo bora won. Every blood in their vessel, every drop of blood in their vessel is just made of unbelief. Gbogbo ikan eje to ba tile njade lara won aigbagbo lokun. They talk unbelief. Won so aigbagbo. They walk unbelief. They see unbelief. They accept unbelief. Even the very atmosphere around them, the attitude and the air around them is all of unbelief. And in their vocabulary, every time you record what they are saying, if possible, you will find impossible. Èdè wọn bí o bá tilẹ̀ lè gbà á sílẹ̀ sínú kásẹ́ẹ̀tì pàápàá wa rí pé àìgbàgbọ́ lókunú rẹ̀. And they will say, oh, it's impossible. Wọ́n wí pé a kò ṣeé ṣe. Every time you tell her something, the first thing she will say is before she sees, unbelief is in her mentality, it's impossible. Gbogbo nǹkan tí o bá ń sọ fún gbogbo ọ̀rọ̀ tí o bá máa sọ nígbà tí o bá sọ̀rọ̀ kò tilẹ̀ ní ronú àìgbàgbọ́ ni yóò sọ jáde. Will you be able to sell? Impossible. Ṣé wàá lè tajà? Kò ṣeé ṣe. Will you be able to get pregnant and have child? Impossible. Ṣé wàá lè lóyún kó o sì bímọ? Kò ṣeé ṣe. Will you be able to lay your hand on a particular business? Impossible. Ṣé wàá lè dáwọ́ ọ̀rẹ́ lé iṣẹ́ kan? Kò ṣeé ṣe. Will you like to go home and see our parents? Impossible. Ṣé wàá jẹ́ ká lọ lé ká lọ rí àwọn òbí wa? Kò ṣeé ṣe. What do you think of coming to fellowship? Impossible. Wíwá sí ibi ìdàpọ̀ ńkọ́? Kò ṣeé ṣe. What do you think of reading Bible? Impossible. Kíka Bíbélì ńkọ́? Kò ṣeé ṣe. How about praying about your condition to God? Impossible. Nígbàdúrà nípa ipò tí o wà sí Ọlọ́run ńkọ́? Kò ṣeé ṣe. How about taking care of your children? Impossible. Títọ́jú àwọn ọmọ rẹ ńkọ́? Kò ṣeé ṣe. Would you want to wash your clothes and iron them this coming Saturday? Impossible. Ṣé wàá fẹ́ láti fọ aṣọ rẹ kí o sì lọ̀ wọ́n ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí? Kò ṣeé ṣe. How about being happy a few times and smiling and laughing at home and be yourself? Impossible. Kí o tilẹ̀ wà ní ilé kí o láyọ̀ fún sáà díẹ̀ ńkọ́ kí o sì máa rẹ́rìn-ín músẹ́? Kò ṣeé ṣe. How about planning to progress in your business? Just put capital in this area of business? Impossible. Kí o kówó jọ láti ṣe iṣẹ́ rẹ yìí ńkọ́? Kò ṣeé ṣe. Sister, how about praying about marriage to brother so and so? Impossible. Arábìnrin nípa àdúrà gbígbà nípa ìgbéyàwó sí arákùnrin lágbájá ńkọ́? Kò ṣeé ṣe. Everything in their lives, they end up and they start and they think impossibility. Gbogbo nǹkan tí wọ́n ṣe nínú ayé wọn, tí wọ́n ń bẹ̀rẹ̀ rẹ̀, tí wọ́n ń dáwọ́lé, tí wọ́n sì ń parí rẹ̀, kò ṣeé ṣe ni. Look at 2 Kings chapter 7. Wo àwọn ọba kejì, orí keje. Verse 2. Ẹsẹ̀ ìkejì. I'm reading from verse 1. Then Elisha said, "Hear ye the word of the Lord. Thus says the Lord, tomorrow about this time shall a measure of fine flour be sold for a shekel, and 2 measures of barley for a shekel in the gate of Samaria." Nígbà náà ni Elisha wí pé, "Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀làlẹ̀ a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúná kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria." Verse 2. Ẹsẹ̀ kejì. Then the Lord on whose hand the king leaned answered the man of God and said, "Behold, if the Lord would make windows in heaven, might this sin be?" And he said, "Behold, thou shalt see it with thine eyes, but shalt not eat thereof." Nígbà náà ni ìjòyè kan lé ọwọ́ ẹni tí ó bá ń fi ara ti dá ènìyàn Ọlọ́run lé ohùn, ó sì wí pé, "Kíyèsí, bí Olúwa tilẹ̀ ṣí fèrèsé lé ọ̀run, nǹkan yìí ha lè rí bẹ́ẹ̀?" Òun sì wí pé, "Kíyèsí, ìwọ ò fi ojú rẹ rí, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ." Let's come back to Numbers chapter 13. Ẹ jẹ́ kí a padà sínú ìwé Númeri orí kẹtàlá. Let's see the things that stop these people from getting into the victory. Kí a rí ohun tí kò jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí dé inú ìṣẹ́gun náà. Hinder them from enjoying the victory. Tí ó dí wọn lọ́wọ́ láti gbádùn ìṣẹ́gun náà. Number 1 is the wrong mental attitude, thinking of the wrong sin every time, not setting the promised goal before them every time. Ìkíni èyí ni pé kí wọ́n máa ronú nípa ohun tí ó lòdì àwọn ohun tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, lórí àwọn ìlépa tí a ti gbé ka iwájú wọn. Number 2, they are bound with fear of man. Èkejì, ìbẹ̀rù ènìyàn dè wọ́n ní ìgbèkùn. Number 3, everything about them and within them and surrounding them is made of unbelief. Ẹ̀kẹta, ohun gbogbo tó ń bẹ nínú wọn àti èyí tó yí wọn ká gbogbo rẹ̀ lókún fún àìgbà. Number 4, and surely you have met this before, this is discouragement. Ẹ̀kẹrin, ó dá mi lójú pé o ti bá eléyìí pàdé rí, èyí ni agara. Discouragement. Agara. Giving up too soon. Kí nǹkan tètè máa sún ọ. Do you know I heard a true story? Ǹjọ́
This is a true story. A man was expecting a check from somewhere so that he will be able to pay a particular debt that he owed. And he expected the check, and the check didn't come. And you know, he got so discouraged. He thought of the shame that will come if he did not pay the debt. No money to pay house rent. No money to buy food that he had got from people. And because of that, he expected this money to come. The money did not come. You know what he did? It's a true story. He killed himself. He just turned on the gas, and the gas killed him. And he saw his dead body that day. And then the male came in the second day after he died. Male. And they checked the box, the post office box in front of their house. You know the only letter they saw there? The check he was expecting before, and he killed himself. Just yesterday, the check came in the second day. And because of discouragement, he had died. And because of discouragement, many people give up too soon. And they see the enemy coming, they give up too soon. They are sick and they give up too soon. A little problem comes to them, they give up too soon. And discouragement does not allow them to ever get into the land of victory that God has promised them. Look at verses 31-33. Numbers 13. But the men that went up with him said, "We be not able to go up against the people, for they are stronger than we." That's the voice of discouragement talking. And they brought up an evil report of the land which they had searched unto the children of Israel, saying, "The land through which we have gone to search it is a land that eateth of the inhabitants thereof. And all the people that we saw in it are men of great stature." Once more, he buburu ti le na ti wanti shiami wa kwa wama Israeli wipe ile na ti awa laja lati shiami re ile ti mu awa inyare jeni ati bobo inya ti awa rini no re je inya ti osigmale. And there we saw the giants, the sons of Anak, which come of the giants, and we were in our own sight as grasshoppers, and so we were in their sight. Ati nibe le awa gbe ri awon omiran awon manaki to ti inu awon omiran wa awa si dabi elenga li oju ara wa be le awa si ri li oju won. Deuteronomy chapter 1. Deuteronomy ori kini. We're reading there from verse 22. Anka ese kejililogun. And ye came near unto me, every one of you, and said, "We will send men before us, and they shall search out the land and bring us word again by what way we must go up, and into what cities we shall come." Gbogbo yin si to mi wa esi wi pe ye ki awa ki o ran eniyan lo si waju wa ki won ki o si rin ile na wo fun wa ki won ki o si mu ihin pada to wa ni ti ona ti a o ba goke lo ati ti ilu ti a o yo si. Verse 25. They took of the fruit of the land in their hands and brought it down to us, and brought us word again, and said, "It is a good land which the Lord our God does give us." Ese ke dogbon won si mu ninu eso ile na li owo won si mu sokale fun wa won si mu ihin pada fun wa wa won si wi pe ile ti Oluwa Olorun wa fi fun wa ile rere ni. Notwithstanding, ye would not go up, but rebelled against the commandment of the Lord your God. Sugbon eyin ko fe goke lo, eyin si sote si ase Oluwa Olorun yin. In verse 28, "Whither shall we go up? Our brethren have discouraged our hearts, saying, 'The people is greater and taller than we. The cities are great and well to heaven. And moreover, we have seen the sons of Anakims there.'" Niboli awa o gbegoke lo awon arakunrin wa ti daya fu wa wi pe awon eniyan na sigbon le ju wa lo ilu won tobi asimodi won ka orun pelu pelu
Àwárí àwọn ọmọ Anaki níbẹ̀. Now discouragement is what makes people not to be able to get their victory. Agara ni kì í jẹ́ kí àwọn ènìyàn kí ó gba ìṣẹ́gun wọn. You know, in their marriage they say, well, I have given up, that man will never be a good husband to me. Nínú ìgbéyàwó wọn, a wí pé gbogbo rẹ̀ ti sún wọn, ọkùnrin ni kò tilẹ̀ lè jẹ́ ọkùnrin dáradára. That woman will never cooperate and be obedient or submissive, I've given up. Obìnrin ni kò lè fọwọ́sowọ́pọ̀ kó sì ní ìtẹríba pẹ̀lú mi, mo ti sún mi. And the ideal marriage that God has planned for you, you are never able to get it because of discouragement. Ìgbéyàwó ireti Ọlọ́run sì ti gbèrò rẹ̀ fún ọ, o kò lè rí ìgbà nítorí agara tó dá ọ. Come back to Numbers chapter 14. Padà sínú ìwé Númérì orí kẹta, I'm reading from verse 1. Mo ń kà láti ẹsẹ̀ ìkíní. Remember now, walking by sight has coming. Rántí nísinsìnyí pé kí a máa rìn nípa ohun tí a fojú rí ti wọlé. They were not keeping the promised goal before them. Wọn kò mú àwọn ìlérí tí a ti gbé ka iwájú wọn ṣẹ. They were thinking of the wrong thing every time about themselves and about their lives and about their neighbors. Nǹkan tí ó lòdì wọ́n bẹ̀rẹ̀ sí ronú nípa rẹ̀ nísinsìnyí, wọ́n ronú nípa ti ara wọn, nípa àyíká wọn, àti nípa àwọn tí. Number two, remember that fear of man will bind you, will ensnare you, and you will not be able to make progress towards the victory you want. Rántí pé ìbẹ̀rù ènìyàn yóò kó ọ sínú ìgbèkùn, o kò sì ní lè tẹ̀síwájú lọ sínú ìṣẹ́gun èyí tí a ti gbé kawájú rẹ̀. If your language is a language of impossibility, the language of unbelief, how can you ever make it and have victory? Bí èdè rẹ bá jẹ́ èdè àìgbàgbọ́, báwo ni wàá ṣe lè ní ìṣẹ́gun nínú ayé rẹ̀? You know, if you give up too soon, you always discouraged. With a little problem, you just give up and you say there is no hope. Bí nǹkan bá tètè ń sún ọ, tí agara bá sì tètè ń dá ọ, tí òun wípé kò sí ìrètí mọ́, báwo ni wàá ṣe tẹ̀síwájú? How will you be able to get victory? Now the last thing I want to talk about is the inability to handle criticism. Ohun ẹ̀kẹ́ ohun tó kẹ́yìn tí mo sì fẹ́ sọ nípa rẹ̀ ni kí èèyàn mọ bí a ti ń dojúkọ ìbẹnu àtẹ́lu ni. Now if you are not able to handle criticism in your life, you'll never make it. Bí o bá mọ bí wàá ṣe lè dojúkọ kí wọ́n á bu ẹnu àtẹ́lu ẹ, o kò lè yọrí. I mean, everybody is criticized every day of his life. Gbogbo ènìyàn la ń bẹnu àtẹ́lu nínú gbogbo ọjọ́ ayé rẹ̀. The teacher criticizes the student. Àwọn olùkọ́ wọn máa ń bẹnu àtẹ́lu ọmọléwé. Àwọn ọmọléwé bẹnu àtẹ́lu àwọn olùkọ́. The preachers criticize their congregation. Àwọn oníwàásù máa ń bẹnu àtẹ́lu àwọn ọmọ ìjọ. Members of the congregation, they criticize the preacher. Àwọn ọmọ ìjọ wọn máa ń bẹnu àtẹ́lu àwọn oníwàásù. And the parents criticize their children. Àwọn òbí máa ń bẹnu àtẹ́lu àwọn ọmọ. Children criticize their parents. Àwọn ọmọ máa ń bẹnu àtẹ́lu àwọn òbí. Wives criticize their husbands. Àwọn ìyàwó máa ń bẹnu àtẹ́lu ọkọ. Husbands criticize their wives. Ọkọ máa ń bẹnu àtẹ́lu ìyàwó. People criticize the government. Àwọn ènìyàn máa ń bẹnu àtẹ́lu ìjọba. The government criticizes the people. Àwọn ìjọba máa ń bẹnu àtẹ́lu àwọn ènìyàn. Just criticize neighbors. Àlejò máa ń bọ ẹnu àtẹ́lu àwọn alábàágbé. Friends criticize friends. Àwọn ọ̀rẹ́ bọ ẹnu àtẹ́lu ara wọn. Criticism everywhere. Ìbẹnu àtẹ́lu ń bẹ nínú gbogbo. In the village, in the office, in the school, in the family, in the home, everywhere there is criticism. Ní abúlé, ní ibi iṣẹ́, ní ojú ọ̀nà, ní ibi gbogbo ní ìbẹnu àtẹ́lu ní wà. And you have been criticized before. A sì ti bẹnu àtẹ́lu ọ̀rí. By people that you didn't expect to criticize you. Látọ̀dọ̀ àwọn tí o kò lérò pé wọ́n lè bẹnu àtẹ́lu ọ. And if you are not able to handle criticism. Bí o kò bá sì mọ bí wàá ṣe dojú ìjà kọ ìbẹnu àtẹ́lu ni. You will never be able to succeed in life. O kò ní lè ṣàṣeyọrí sí nínú ayé rẹ. Criticism is coming. Ìbẹnu àtẹ́lu ni ń bọ̀. I know it has come to you before. Mo mọ̀ pé ó ti dé bá ọ rí. And more will still come. We are living in a world where people are judging other people. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sì ń bọ̀ wá bọ̀ nítorí pé à ń gbé nínú ayé níbi tí àwọn èèyàn ti ń dá àwọn ẹlòmíràn lẹ́jọ́. If you can't handle that, just forget victory. Bí o kò bá lè dojúkọ èyí, ìwọ gbàgbé ìṣẹ́gun. Numbers chapter 14. Númérì orí kẹrìnlá. From verse 1. Láti ẹsẹ̀ ìkíní. And all the congregation lifted up their voice and cried, and the people wept that night. Gbogbo ìjọ sì gbé ohùn wọn sókè, wọ́n sì ké, wọ́n sì na. Àwọn ènìyàn sì sọkún ní òru náà. And all the children of Israel murmured against Moses and against Aaron. Gbogbo àwọn ọmọ Israẹli sì ń kùn sí Mose àti Aaroni. And the whole congregation said unto them, would God were died in the land of Egypt, or would God were died in this wilderness. I want you to notice two people there. Mo fẹ́ kí o kíyèsí àwọn ènìyàn méjì níbẹ̀. The congregation criticizing. Àwọn ìjọ ènìyàn tí wọ́n ń sọ̀rọ̀ òdì. Do you know that the people who criticize never get victory? Ìjọ mọ̀ pé àwọn tó máa ń sọ̀rọ̀ òdì wọn kì í rí ìṣẹ́gun gbà. Check up in all your Bible. Ìwọ yẹ gbogbo Bíbélì rẹ wò. The people that criticize and never repent of it, they never get victory. Àwọn tó máa ń sọ̀rọ̀ òdì tí wọn kò sì ronú pàdà rẹ̀, wọn kì í ní ìṣẹ́gun. All these people criticized Moses. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ òdì sí
Moses. Were they able to get the victory? No, they were not able to get the victory. When you find in a single life, walking by side, wrong thinking, bad talking, fear of man, unbelief, discouragement, agara, and criticism, victory will be far, far away. But now let us look at Moses and Aaron. Did they get there? No, sir. Why didn't they get there? It's another time that they were criticized. There was no water. And the children of Israel, they did it again. They criticized them again. And they reacted the wrong way to criticism. They didn't make it. If you don't know how to face criticism, in your marriage, your mother-in-law will criticize you for marrying their son. Your mother-in-law will criticize you for marrying their daughter. In the place of what they'll criticize you, in the times they'll criticize you, you better make up your mind. Everywhere you go, in this Lagos, in this country, in this world, you will be criticized every week of your life. If you are happy, they criticize you. They say, you see the only one in Lagos. If you are unhappy, they criticize you. They say, what's making him suffer? We see the only man having problem in the world. If you are healthy, they criticize you. Hey, he'll be healthy. He doesn't do the type of difficult work we do. If you are sick, they criticize you. All the time he's going to hospital. Is he the only one in Nigeria? If you are not married, they criticize you. She wants to become a two-seller before she gets married. If you get married and you have a happy home, oh, he's proud, he's telling us that he has a happy marriage. What does he have? If you get married and you have a happy home, oh, he's proud, he's telling us that he has a. If you don't have children, they criticize you. If you have children, they said the children are throwing stones on our car. The children will not let us rest. If you are eating and you are lean, they say this man is always eating. You never see the fruit of eating in his body. If you eat and you are fat, they criticize you. They say this man does not have sex. Why is he fat like this? If you can't handle criticism, you will never make it. Everybody will criticize you. Make up your mind, let them say. Anytime anybody say, just let them say. They say you are bad, let them say. You are good, let them say. He's not doing well, let them say. Have a joyful all your life. Refuse fear of man. Refuse walking by side. Drop the unbelief in your life. And drop the discouragement in your life. And know how to handle discouragement, how to handle criticism. And success will be for you. The promises of God will be fulfilled. You have a happy, joyful life. These are the five enemies of victory. Run away from them. There will be victory in your life. Rise up and let us pray.